malu. A ba ti da gbo ko ita. Ye, mo te gbese. Mo daran. Ye. Mo daran. Well done. Hello. Well done. Ah. Eh? Bajuba. Bola. Emi ko gbo nkan to so. Eh. Eyin lo tun gbebe so fun. Abi ka wa yan. Bangbe. Ba. Bangbe. Aha. Well done. Wo bi mo ti mu e. Mo mu odo lo pa lo e. Adan pa ni. Wo ka da fun yi. Ori ti darun. O tun gbe bo tomo ikere lobo. O ni ba payan wa gba. Wa fe ta fe jo fi ni. Mo wa reke. E ta mo ti sawu. Lowo e. Wa gba. Wo. Ewu won lo ma kuti. Ewu won ni. Wo. Ma je ko mo ledu. Eyin o ma be ke wa je won ti lowo. Oh. Don ye bi ti ta ni. Aye na je ti fo. Mo ni ta fu je ba Nigeria. Hello, sir. Aha. Yes. Mr. Lakuleni. Lati okere mo ti pe. Mo ri omo Fulani kan to gbe ibo sowo ni e ma baba mi, e ma gba lowo mi. Yeah, aha. E ma baba e ma ka ka jojo. E ma ka gbe. Wo. Ba fa jo fi, o ti ye. Baba ma gbe ibo, aye ma se ma gbe ibo. Ori di darun. Se tiri te ba fowo suwo po pelu wa iru awon nkan bayi e ma ri pe awa na olopa an sise wa dede se tiri e ma iko su yi e ma de ko re yin e jo tori olohun e gbogbo ibi to ba tu ma ku si e jo e ma ikiti wa disi okay e se gan agalopa bo ti ba yeju ko ma ye e ma fi so dale o no eyan ma worry e mo pe orilede wa yi agbodo foko mo se gbe ta ba foko mo ohun lo ma fi ro wa lorun mo da mo pe omo yoruba gidi ni ben e se ni dale yoruba lagbara lowo lohun odabo a ma fi le jofin yes a ma fi jofin odabo odabo